ìṣẹ̀ṣe làgbà ẹni fojú pa ìṣẹ̀ṣe rẹ̀ ló máa kú sú ẹ. Ifá mi olóore òre tó ṣe mí wò lè gbàgbé. Naija mi máa yí sí dọ̀tọ̀ lámì ilé kọ́ni bàbá sọ mí. Orúkọ tára rí tí wọ́n kọ́ ni Lucky Star pé kò sẹ́ni tó bá ń rìn tí ò ní lọ́ọ̀kì ìràwọ̀ gidi. tó orúkọ tèmi ní Pariolodo lẹ́ẹ̀kan sí ìṣọ̀lá ọlọ́run pẹ̀lú èmi ní máa ṣe agbátẹ̀lú ètò yìí àti wà lórí ètò yìí àti wà nílùú Ipara àti gbogbo ẹ̀ tó wá dé ní ọ̀pẹ̀ káàbọ̀ wọn ní ìrọ̀lú àwọn olùsọ̀tẹ́lú àwọn olùsọ̀tẹ́lú àtẹ àjẹmọ̀ṣẹ́ lọ́dọ̀ ní bàbá mi lórí ìdáṣẹ́lẹ̀ fáwọn tí ó wà lórí Facebook ní lórí Instagram àwọn àwọn bá mi lórí fún ọdún fún ọdún náà bá ṣe ń ṣe náà bí a táyà ń ṣàdúrà fún orúkọ kan gbogbo ọkùnrin obìnrin ẹni tó ń wáwó ìnáwó ẹni tó ń wọ́ ọmọ báyìí ìnárọ̀ ọmọ ẹni tí ò rí jẹ báyìí ọ̀nà àṣìfù àríjàrí mu nítorí fákan náà ló sọ ó ní kátà sílẹ̀ kátà sẹ́nu ká má jẹ́ kékeré lọ́pọ̀ ju tẹnu lọ dífá fún ikú lodò tíṣe ọmọ lọ́tọ̀ àpẹ́ ìjọ kíkú má pa ikú lodò báwo lè rí bí àmú tí ikú lodò màrè ọmọ lọ́tọ̀ àpẹ́ ikú nípa ẹni kankan á rèé rèé inú wa dùn ọkàn wa náà balẹ̀ àti ìjà tí wọ́n bá yan náà ń bọ́ sí ibi tó nira o gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ wa tó ń ṣe nírọ̀rùn bá àdífìnira ṣe tiwa o. tó adúpẹ́ ẹ̀rẹ́ ewu bàbá wa ní ẹ̀bùrẹ̀ yìí wọ́n ní bá a ṣe ń ṣe èyí mọ̀ yẹ wá gbogbo tẹ́wé yìí ló ṣẹ̀ mọ́ wọn lára wọ́n ti rí o ti rí bọ̀ ṣe bẹ́ẹ̀ torí wọ́n bá ìkíní ilé ní ìṣẹ̀lẹ̀ àyà bá iṣẹ́ sí ọba lé ní torí náà bí náà bá gbọ́rú wọn fi rúkú dọ́gẹ̀dẹ̀ bá gbọ́n fọwọ́ rẹ̀ ọmọ tó ti fi rọ́pò rẹ̀ wọ́n sì ń ṣe bí wọ́n ṣe ń ṣe àwọn àgbẹ̀ ń ṣe sá owó yẹn tó máa dùn máa tó ṣe sá orúkọ tèmi lẹbi dẹ̀ndẹ̀ ọmọdéjọ tún kúlù mo wà ní Ìpara pẹ̀lú ìkan lọ́dọ̀ ọmọ bàbá wa mo fẹ́ kí wọ́n sorúkọ wọn fún yín ẹ lè jẹ́ káwọn ará ní morúkọ yín. bàbá ò lẹ́yìn jẹ́ sẹ́ni tó jẹ́ kan lẹ́nu. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́ lè ṣàdúrà fún àwọn tó wà níbà lọ́jọ́ tó ní àwọn èèyàn tó wá bá yín ṣe nǹkan. Ètò ọba àṣepọ̀ àdúrà ní kálukú tó wá sí ìgbà àdáwọn náà gbà ọ́. Ètò báyìí náà máa ṣe fún wọn. Gbogbo ọ̀dọ́ máa ń fà báyìí àmọ́ ìjà náà báyìí. Gbogbo ọ̀dọ́ fà yìí àjẹ́ ìgbà tí wọ́n báyìí. Ifá ní èkó tán ẹja kan yá dábọ́ pẹ̀lú ìdílé tó náwó máa tẹ̀ tó wó ẹ̀bọ lọ́dún tó ṣe olùkó ìrọ̀pá yóò tó towó ń lọ́kàn tẹ̀ ìdájé bá àtẹ̀tù kálukú wa lọ́wọ́ báyìí ilé tó bá tẹ̀tù wa lọ́wọ́ báyìí kò gbọ́dọ̀ àmì láṣẹ Ifá láṣẹ Olódùmarè. Ṣé púpọ̀ kò ní jù bẹ́ẹ̀ lọ lórí ètò yìí jẹ́ ká máa tẹ̀síwájú lọ nínú ètò yìí ire o. ìdàgbàsíkò àtòrí ẹni tí ò sunwọ̀n sí nítorí bá ń tú wọn bá bẹ́ẹ̀ tú mo tó bá ń lè gbogbo arúgbó ilé ọmọ bá òde àwọn abílẹ̀ ní Olúwa ní sọlọ́mọ aláàánú pẹ̀kú èmi ní kọ́kọ́ ọmọ wa o sáǹtì bẹ́ẹ̀ lẹ́yìn iná kú ọbẹ̀ rúbojú bẹ́ẹ̀ náà ni ọmọ dẹ̀jọ́ wà bí pẹ̀lú mi lónìí ọmọ dẹ̀jọ́ tó fúlù òun náà bá ń kí ibi fàlàwà lónìí dẹ̀ndé ọmọ dẹ̀jọ́ kí àwọn sọmọ rí. Hello children. Àwọn ohun sí bẹ̀rẹ̀ yẹn. Mo rò wá ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ mi lè mú mi wá ni. Èsì àwọn ẹgbẹ́ rẹ ló wà níbí hello daddy ló máa ń dádì àwọn mi. Hello daddy. Wọ́n dá lóhùn hello ọgbọ̀n jẹ́jọ́. Àkọ́kọ́ náà mo kọ́kọ́ máa dárúkọ mi fún gbogbo yín tẹ́tẹ́tẹ́tẹ́ wọn mọ̀ mí for the first time. Mo máa sọ fún yín pé orúkọ mi ni EbiniDende ọmọdéjọ tún kúlù jẹjẹrẹ dáadáa ni mo bá gbogbo yín. Dáadáa ń bọ̀ ti jẹrẹ sí bí fílẹ̀tì méjì tí ọba wọn dáadáa lè bí ẹ bá ronú mi kọ́ ọ̀rẹ́ ló jẹ́ pẹ̀ dáadáa ló bá wọn ṣàdúrà fún wọn. Mo sọ pé àkọ́kọ́ bá fẹ́ràn sórí oúnjẹ mi wọ́n ti fẹ́ràn sórí oúnjẹ mi.
mi àmọ̀ pé dìde yé jẹran mistakenly nítorí ìfàlàwà bọ̀ ń bí ẹran tó jẹ ẹran ẹlẹ́dẹ̀ ní kára lè dé ọjọ́ kọ́lá ní ọba sí wa yìí. Lára gbogbo eyín mi òpò eyín méjì tí mo wá lábẹ́ iṣẹ́ mi ò mọ̀ ẹni tó bá bá mi rẹ́yìn mi ò kó bá mi wá sórí stéèjì mo ń wéyìn mi. ní má wọrí wọn ṣé ń bí tá a wà yìí eyín rẹ ò lè sọnù bí yín bá sì sọnù ń bí tó bá sọ pé ìfàlàbákẹ́ o ìfàlàbákẹ́ eyín mi dà kọ́ panudé mọ́ eyín rẹ padà ṣàdúrà fáwọn ẹ̀fẹ́ ń bẹ bí. Àdúrà tó ní kí n ṣe fún yín tẹ́wọ́ síwájú ẹ̀jẹ̀ ká ṣàdúrà. láìsí ṣọ́ọ̀ṣì ẹ mọ̀ ṣàdúrà wọn gbọ́. Ibo gbogbo ni kí n ti bẹ̀rẹ̀. síbá àdúrà ni ṣépè ó dá ṣépè tí ọba mọ̀ bí wọ́n ṣe ń ṣàdúrà gbolo ti ó náà ṣe ń bẹ̀rẹ̀ àdúrà ọ̀sẹ̀ bí ọba tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì bá lọ lé ifá ìbọn lọ ṣọ́ọ̀ṣì mú àdúrà bí tó bá ń wọ̀ àbí kọ́ ṣépè fún wọn kí wọ́n bá wọ ìpè lódìdí fún ọ náà àní kò ṣàdúrà pẹ̀lú níbo ní kọ́jú. Ìbá bá o ìfọlọ́pàá àsọ̀rọ̀ dayọ̀. ó gbọ́. Ìwọ wá ni mò ń kí o Ifá. ilé ìtàn kí wọ́n ní àbọ̀ òsùn yẹn rẹ̀. Mo ń kí Ifá lé wa. ok ṣé Ifá yẹn náà nílé Ifá lè ti yín. Lábẹ́òkúta. ok ó yàtọ̀ sí Pariolodo ó yẹn gbóhùn sókè wọ́n gbọ́ Ifá ń gbọ́. Jẹ́jẹ́jẹ́jẹ́ rí mo lálàá kan mo wá ní bóyá mo lè sọ fún gbogbo ayé bóyá lè bá mi tú àlá yẹn. ẹ máa tu àwọn babaláwo pọ̀ mí ẹ̀ wọ́n sì gún náà wà mí. Mo lálàá pé ìfàlàbàkẹ́ wọ́n jẹ president orílẹ̀-èdè Nàìjíríà. Èmi wá jẹ gómìnà Abẹ́òkúta. ó bọ́ sí o máa gbọ́ ní tí ò lè ṣẹlẹ̀ mọ́ṣọ́ kò sí bí Pariolodo ṣe fẹ́ ṣe tó jẹ president Nàìjíríà ó lè jẹ president àwọn babaláwo. wọ́n jẹ president sí nínú ọ̀la mi wọ́n jẹ president. mo ti gbọ́ wọn jẹ òyàwó jẹ àṣẹ. Nígbà tí mo wà bí yí mo wá bára mi lọ́dọ̀ Ìfàlàbàkẹ́ ó wá rú mi lójú mọ́ ní báyìí ẹ lè bá mi bilẹ̀ léèrè àbí kẹ́ bá mi bi àwọn èèyàn tó wà níbí. pé ṣé tòótọ́ ló jẹ pírẹsidẹ́ǹtì àbí. Bàbá mi túmọ̀ àlá mi ni. ok bóyá lẹ́yìn tá a bá ṣe àjọ̀dún ìtàn à ń bọ Ifá lọ́wọ́ lásìkò táyà sọdún Ifá ìwọ ti ríran tó dáa pé Ìfàlàbákẹ́ ó jẹ pírẹsidẹ́ǹtì Nàìjíríà o kò sì sí tí ò lè ṣẹlẹ̀ nígbà tí pásítọ̀ kan náà ti ń gbégbá àpótí pírẹsidẹ́ǹtì tipẹ́tipẹ́ babaláwo náà bọ́ gbé ó ṣe é ṣe kó dásìkò rẹ̀ ní ọ̀sán wa ó ṣe wí náà yóò rí bẹ́ẹ̀ àṣẹ àrọ̀ mọ́ àwọn tó wí dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀ ó ti rí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣàdúrà kan ká wá tẹ̀síwájú. Mo bá bí gbogbo àtàwà tó dáwà níbí ìgbà pé àjálù oníjẹlẹ̀ sí oníkálukú wa. Àmín àṣẹ. Ilé la fi sílẹ̀ láláláyọ̀ la fi lé wa sílẹ̀ láláláyọ̀ náà la máa bá lé wa. Àṣẹ. Jésù Olúwa wa ló fẹ́ wí àbí Ifá Olúwa wa. Ifá Olúwa wa náà ni mo fẹ́ sọ. Ibi tá a wà Ifá ni à ń bọ̀ ń bí. Ladies and gentlemen, wọ́n ti ṣe dìde. Ẹ jẹ́ kí n kí gbogbo àwọn tí a wà lórí kalẹ̀. Gbogbo babaláwo ní pátápátá tó wà lórí kalẹ̀ tí ẹ wá bá bàbá wa Ìfáládé Ọlámilékan lọ́kìtà ṣe ọdún lónìí. Èyí ò ní jásí mọ́ ọdọọdún bẹ́ẹ̀ náà ní sábúrú ọdọọdún láàmú wa yóò sì mọ yẹ wa kò ní yẹ wa a máa ṣe nǹkan kò ní ṣe wa. Gbogbo oníṣègùn tó wà níbi tẹ̀ ń jẹ́ ewé tẹ̀ ń wá ìgò tẹ̀ ń gún gbogbo rẹ̀ papọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe Ọlọ́run jọ̀mọ́ rí dáadáa bẹ́ẹ̀ fún yín. Àwa kí gbogbo àwọn ẹbí àtòjúlùmọ̀ láwọn tí kì í ṣe babaláwo tẹ̀ ń sọ ní ṣègùn tẹ̀ wọ́n bí. Tí wọ́n wá jókòó ayọ̀ pẹ̀lú ọlọ́dún ní ọdún tó ń bọ̀ àkàyè èyí náà ìrayè yóò tẹ̀ yín lọ́wọ́. Èmi náà dúpẹ́ ti ilé oníṣọ́lọ́mọ láàrin pẹ̀lú tí mo jẹ Pariolodo pé mo débí lónìí lágbó ọlọ́ngbọ̀n bá ti máa di ijọ́ Tuesday lórí rédíò program wa tún bá 104.9 FM ẹ tún máa gbọ́dọ̀ máa dúpẹ́ Ìfàlàbákẹ́ Ọlọ́run ti kẹ́ ó ti tọ́dún yóò sẹ́ni. Olórí ìwà rẹ̀ ní àlùkò àwọn onímọ̀ ìgbóhùn sókòfò kó tó ti gbé bàbá àbọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀yìn pa àwọn àlejò wa láti ìlú Ìbàdàn
tí kí ó tó di pé mo pe àlejò wa láti ìlú Ìbàdàn ẹ jẹ́ kí n kọ́kọ́ ọmọ kan kó wá sí ìṣẹ́jú márùn-ún wa Isidot Naija mímọ́ tí ó kọ ifi hip hop kọ orí fa Isidot Naija mímọ́ please ìyẹ́ gírọ̀. Jẹjẹrẹ ọmọ Isidot yẹn bàbá Pariolodo. Nemo. Ọmọ mi ló jí kọ. Ó ṣe kí ni? Ó jí orin mi kọ. Ó jí orin mi kọ. Bí bá ṣe ń lò ó. Wọ́n pẹ̀lẹ́ ò sí Ifá òfòhùn. Ìbànújẹ́ ayé wa Ifá ti sọnù. Ifá làbákẹ́ Ọlámilékan. Bàbá Ifá ń ṣílé ọmọ Ògòjà. Today na today Ifá festival. Èmi á máa ṣe Ifá dákun gbà wá o. Jẹ́ ká rí bá ti ṣe. Àbájọ wọn là fi sọ̀yà. Ifá dákun àná fún wa. Ẹ lọ síbẹ̀ o. Bẹ̀dẹ̀fẹ̀ ẹ bèrè wo. Ẹ lọ síbẹ̀ o. Bẹ̀dẹ̀fẹ̀ ẹ bèrè wo. Ẹ̀sìn màlẹ̀ tí Lárúbáwá. Ẹ̀sìn gbàgbọ́ òyìnbó wọ̀ ni. Àwọn ọmọ Odùduwà. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe làgbà. Ifá orí mi rè o. Wọ́n pẹ̀lẹ́ ò sí Ifá òfòhùn. Ìbànújẹ́ ayé wa Ifá ti sọnù. Ifá làbákẹ́ Ọlámilékan. Bàbá Ifá ń ṣílé ọmọ Ògòjà. Wọ́n pẹ̀lẹ́ ò sí Ifá òfòhùn. Ìbànújẹ́ ayé wa Ifá ti sọnù. Ifá làbákẹ́ Ọlámilékan. Bàbá Ifá ń ṣílé ọmọ Ògòjà. Ifá ń gbáyé lẹ ọ̀gbẹ́rì ọmọ Ipara Remo. Ifá làbákẹ́ Ọlámilékan. Ó ti ṣọdún ọdún yìí a máa gbẹ́jú ṣàmọ́dún. Ọdọọdún là ń rorogbo, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́bòbí lórí àtẹ. Ifá yà gbé wá o, Ọ̀rúnmìlà gbé wá o. Pariolodo bàbá mi gbọ́n wá o. Naija mímọ́ Isidot Ọlálékan. Wọ́n pẹ̀lẹ́ ò sí Ifá òfòhùn. Ìbànújẹ́ ayé wa Ifá ti sọnù. Ifá làbákẹ́ Ọlámilékan. Bàbá Ifá ń ṣílé ọmọ Ògòjà. Wọ́n pẹ̀lẹ́ ò sí Ifá òfòhùn. Ìbànújẹ́ ayé wa Ifá ti sọnù. Ifá làbákẹ́ Ọlámilékan. Bàbá Ifá ń ṣílé ọmọ Ògòjà. Kò yé mi ohun tí ó yé mi yẹn láyé mi. Ǹjẹ́ ó pọ́síbù kí bàbá pọ̀dà kó fọmọ mu? Jẹ́gbọ́ sójọ́ dẹjọ́ jẹ́ǹdẹ́. Ẹ fi sílẹ̀ o jẹ́ǹdẹ́.